ohun tó lé wa kúrò nínú ẹgbẹ́ NNPP tó ń ti rápálá wọnú ẹgbẹ́ ADC o, Kwankwaso pariwo. Sẹ́nitọ́ Rabiu Musa Kwankwaso ti fèsì sáwọn ìròyìn kan pé ó fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC. Ìròyìn tó ń lọ káàkiri báyìí ni pé nítorí àríyànjiyàn òfin tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ ADC báyìí ló fà á tí gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Kánò ọ̀hún fi ń rò nípa dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Congress NDC. Gẹ́gẹ́ bí àṣegbọ́, Kwankwaso àti Peter Obi tó jẹ́ olùdíje fúnpò ààrẹ tẹ́lẹ̀ lábẹ́ Labour Party ń gbèrò láti darapọ̀ mọ́ ẹgbẹ́ NDC ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣepọ̀ àwọn olóṣèlú pàtàkì méjèèjì yìí ti fi àmì hàn gidigidi pé èyí ni ọ̀nà tuntun tí wọ́n ń tẹ̀lé. Nígbà tó ń fèsì nínú àlàyé kan tó gbé sórí ìtàkùn ayélujára ní alẹ́ Sátidé tó kọjá, Kwankwaso sọ pé wàhálà tó mú kí òun àti àwọn ọmọlẹ́yìn òun kúrò nínú New Nigerian People's Party NNPP ti bẹ̀rẹ̀ sí ní kan ẹgbẹ́ ADC gbàgbà. Ó sọ pé nítorí èyí, òun ti bẹ̀rẹ̀ ìjíròrò pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí, ó sì gbà pé àwọn ìjíròrò lọ pẹ̀lú ẹgbẹ́ NDC náà. Kwankwaso rọ àwọn olólùfẹ́ rẹ̀ láti dúró de ìgbésẹ̀ tó ń bọ̀, èyí tí ó ní òun yóò kéde láìpẹ́. Gẹ́gẹ́ bó ṣe wí, a ti rí àwọn ìròyìn àti ọ̀rọ̀ tó ń tàn káàkiri pé ìyípadà kan lè wáyé nínú African Democratic Congress ADC nítorí àwọn ìṣòro tó ń kojú ẹgbẹ́ náà. Kwankwaso tún ṣàlàyé lórí ọ̀rọ̀ ìdìbò ààrẹ nínú ADC. Ó sì tẹnumọ́ pé òun kò tíì pinnu láti díje fún ipò náà. Ó ṣe pàtàkì kí n rántí ìtàn mi gẹ́gẹ́ bí olùdásílẹ̀ ìjọba tiwantiwa tòótọ́. Ní ìdìbò abẹ́lé fún ipò ààrẹ APC ní ọdún 2014, mo wà ní ipò kejì lẹ́yìn Muhammadu Buhari, mo sì fi gbogbo ọkàn mi ṣe àtìlẹ́yìn fún un nígbà tí ó wà nípò láti borí. Atiku Abubakar wà ní ipò kẹta, Rochas Okorocha sì wà ní ipò kẹrin, nígbà tí Sam Inda Isaiah tó ti kú wà ní ipò karùn-ún. Bákan náà, ní ọdún 2019, mo díje fún tíkẹ́ẹ̀tì ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, mo sì ṣe àtìlẹ́yìn fún olúborí Atiku Abubakar, mo sì di olùdarí ìpolongo ìbò ní ẹkùn àríwá orílẹ̀-èdè yìí. Mo máa ń fi ọ̀rọ̀ orílẹ̀-èdè àti ìṣọ̀kan ẹgbẹ́ síwájú ju ìfẹ́ ara mi lọ. Pẹ̀lú èyí, ADC kò tíì pín ipò ààrẹ sí agbègbè kankan tàbí yan olùdíje. Nítorí náà, èmi kò tíì kéde pé mo máa díje tàbí ṣe àtìlẹ́yìn fún ẹnikẹ́ni.